ẹ̀yà rẹ̀ lé ìgbéyàwó láàrin Táyọ̀ àti Bùsáyọ̀ ó sweet gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan mi ò wá ní fọ̀rọ̀lẹ̀ láì má sọ̀rọ̀ nípa ìmúra àwọn èèyàn lóòótọ́ wọn ò mú kọ́lọ̀ o àwọn kọ́lọ̀ tẹ́ pé tó bá ti fẹ́ ṣe pátá wọn pé tí n bá ti pé kọ́lọ̀ tí n bá ti mọ́ kára pátí yóò ti ṣe mọ́ mi ẹ̀ẹ́dẹ̀ ìjọba ò lè ṣe fẹ́ bá mi lọ sẹ́kọ̀ọ́ no ẹ ní láti stress ara yín ohun tó bá ṣiṣẹ́ fún Táyé kọ́ ló ṣiṣẹ́ fún Kẹ́hìndé tó bá yẹ pé fẹ́ káwọn èèyàn wà ní fẹ́ kan tẹ́lẹ̀ àwọn èèyàn ní wá sí wedding láì má múra dáadáa àwọn èèyàn ní wá sí wedding láì má múra dáadáa tẹ́ ẹ bá ti mọ̀ pé agbára yín ò gbé because ẹ bá tẹ̀ ti sọ pé yàn mú aṣọ mi ò ní kò dáa o rárá o mi ò sọ pé kò dáa àmọ́ nígbà míì téèyàn bá máa ṣọ tíyàwó bá ti fi stress yẹn sọ́rùn jù nítorí ẹ̀ ní a ṣe ń sọ fún gbogbo ẹ̀yin tí ẹ rẹ́ pé event planner ní ẹgbẹ́ polówó yín wá ẹ yé dà wọn ìyá ìyàwó ìyá ọkọ ìyàwó gan fúnra rẹ̀ ẹ yé dà wọn láàmú ẹ kọ́ gbéṣẹ́ ilé yín lọ́wọ́ kẹ́ lọ bá wọn ṣe nítorí pé àwọn ìyàwó mi eré bọ́ ṣe máa ta àǹkárá ni wọ́n máa bá kiri tó bá dijọ́ wedding àwọn anìkan mú ìyàwó jáde lábá di ohun táwọn wí ládìgbò ẹ má yẹ kí ìyàwó wa máa rí bẹ̀ torí pé bẹ́ẹ̀ bá ṣe rí níjọ́ wedding 10 years after ẹ nílé ya fọ́tò mi ẹ máa ń ka báwo mo ṣe wá rí báyìí ṣá ohun tó máa ń fà tọkọ ìyàwó fi máa ń sọ pé ebi ẹ̀rọ ọmọ yín mo ti tún ṣe ẹ̀rín pò ti sanra kì í ṣe pé ẹ̀ lómi lára tẹ́lẹ̀ in beauty ni ẹ lómi lára ẹ̀yin lẹ́kọ̀ọ́ fà á jẹ́ kí stress yẹn ẹ̀yin lẹ́ jẹ́ kí stress pọ̀ lọ́rùn níjọ́ wedding bẹ́ẹ̀ ni mi ò dẹ̀ ní ṣaláì má sọ̀rọ̀ nípa oúnjẹ ẹ̀yin ara lé ṣe rí wedding yẹn wọ́n tètè bẹ̀rẹ̀ láàárọ̀ wọ́n lọ sí láti church a lọ sí reception ṣàwárí reception yẹn after 3:30 ti parí ìwọ́n àjọkọ̀ mọ̀ wọ́n bó ṣe wá parí yẹn ẹ̀ níbi ìlú àwọn èèyàn sì dúró wọ́n fi ṣe after party àwọn èèyàn jójójójó wọn ti ẹ̀ rẹ́dì àti sọ pé àwọn fẹ́ lómi gan ti parí iṣẹ́ tí mo lọ ṣe bàdé ara inú ara ń ṣe jẹ̀lẹ́ńkẹ́ mò ń ṣe jẹ̀lẹ́ńkẹ́ àwọn èèyàn jẹun ẹ̀wà ṣẹ́wà lẹ́fẹ̀ sọ ni ẹ̀wà ti dòdò oríṣiríṣi oúnjẹ tó ti wá wà pàtẹ́ sìn mo ṣe retí pàtí tí máa lọ tí nìrí jollof rice mọ̀ pé tí ó bá sí jollof rice bí àwọn èèyàn máa dákọ̀ mẹ́nu wọn fúnra wọn fúnra ẹ jẹ́ kí jollof rice wà ń bẹ̀ oúnjẹ sùn lọ jáǹtì rẹ̀ bẹ́ẹ̀ ni oúnjẹ nìkan wá kọ́ ẹ̀yin olólùfẹ́ wa ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa ẹni tó wá kọrin àmọ́ kí n tó sọ ẹ jẹ́ ká dókè lọ́nà tí n bá padà dé màá wá kàn sí i àbọ̀.